Let's go. Nothing civilian. Bí ẹ ṣe darúgbó yìí tán kọlà sẹ́nu yín wúruwúru tí gbogbo ẹnu orí irun yín tó ti funfun tán ẹ̀ ń yọjú wòyàn léwẹ̀. Mo gbé o. Swagun. Dripping. Ó yẹ wá drip sẹ́ńlá. Ẹ dákun ẹ wá tukùn kù. Ojú sí ọ̀rọ̀ kìíní ló ti bá. Ọfọ kan sí ni. Eléyìí ẹ rí. Ọgọ́dẹ aya mi. Aya rẹ̀ yà. Young boy, I'm a married man. Oh, you are a married boy. Landlord. Ajogunle. Bóyá wèrè gan o. Wèrè ni wọ́n náà. Bẹ́ẹ̀ lè mi. Nice meeting you. Ó ní ṣe orí dáadáa. Ìwọ. Èmi lolùṣọ́ àgùntàn wọn bọ́ ṣe wáyé o. Àwọn náà kì yóò ṣe aláìní pápá ọkọ̀ tútù sí ni wọ́n wáyé. Ibẹ̀ wọ́n ẹ̀rí ibi tó ń dùbúlẹ̀ sí. Pápá ọkọ̀ tútù wọn rèé. Àká mo bí ló pátá tèmi o. Olórí burúkú ló pátá mi. Keep quiet. Why are you shouting? You are shouting. Your noise is too much. Why? Ṣé ẹ ga bèrè? Man support man. Man ò lè support man. Man máa ń ṣe o. Baby ẹ ò sọ́yẹ̀. Sidi. Ẹ bá kọ́ ẹ fẹ́ ẹ ṣe é sì nílò. Ṣé bẹ́ẹ̀ ṣe múra ẹ̀ sọ́dà? Ẹ dákun kí ló ṣe bí mo ṣe múra o. Torí tí ọkùnrin bá ti gbé wọn lọ tó ti lọ ra súyà 1000 fún wọn, ó ti di adé mi, àwọn aládé súyà, adé síkín pẹ̀rípẹ̀rí. Ṣé o ti kọ́ wọ ọ̀rọ̀ yín? Ó wọnú. Ìwọ ọmọbìnrin ọlá tó fún méjì kí ni dé bí ó sì ládùn lérí tó ṣe fún mi.